Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support. Ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ẹ gbọ́ àwọn àwo gan là á pè níran Yorùbá. Àwọn àwo ilẹ̀ ya Yorùbá. Ẹ mà tó kó àsìkò yìí o ẹ̀yin alára wa. A kú bójú ọjọ́ ṣe rí ní àbẹ̀hún. Ọmọ Àjàó yín náà rí. Olóòtú ètò Àgbàwábúra. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń láǹfààní àti máa gbójú wò wá níkànnì yìí. Ẹ láǹfààní àti subscribe, ẹ follow, ẹ like, ẹ share rẹ̀ kẹ́ ẹ dẹ̀ fi èròǹgbà yín sọwọ́ sábàlá àríwísí. Ǹjẹ́ mo kí yín sí Kwàwísí? Mo kí yín sí Dùmọ̀rì Àwísẹ̀, mo kí yín sí Mèrèǹtẹ́lú, mo kí yín sí Mẹ̀sàǹkárùfà, mo kí yín sọ̀wọ̀nràn bí ojúmọ́ rere tí máa wá ajífọwọ́ lábá owó tètè. Ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ẹ gbọ́ àwọn àwo gan là á pè níran Yorùbá. Àwọn àwo ilẹ̀ ya Yorùbá. Ọmọ Yorùbá àtàtà nílé lóko lódò lẹ́yìn odi dáadáa. Ẹ ti mọ̀ mí pé mo máa ń ṣe àwọn iṣẹ́ ìwádìí òfin tó. Àwọn wo là á pè lẹ́yà Yorùbá? Níbo gan ni Yorùbá ti ṣẹ̀ wá? Mo láǹfààní àti lọ rèé bá bàbá mi kan lálejò. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Olùkọ́ àgbà sì tún ni wọ́n pẹ̀lú nínú èdè Yorùbá pọ́nbélé nílé ìwé fáfitì Adékúnlé Ajásin. Mo lọ rèé bá bàbá mi, ọmọọba Nurudeen Ọlágúnóyè Adéwọlé. Mo lọ rèé bá wọn lálejò láti lè jẹ́ pé kí n fi àwọn ọ̀rọ̀ kan méní méjì kí n fi wá wọn lẹ́nu wò. Ara àwọn tó pọ̀ tó èdè sí alẹ́nu nù tó jáwa náà ò lè máa fọn bí elépo tó. Mo bá lọ bá bàbá o. Àwọn àwo gan là á pè ní ẹ̀yà Yorùbá. Bàbá mi bá kẹnu bọ̀rọ̀. Ẹ wò ó, ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ń gbé ibi tí mo ti bá bàbá mi ní gbólóhùn tí wọ́n ti ṣàlàyé àwọn tí í ṣe ìran Yorùbá fún wa. Ẹ láìkì, ẹ share rẹ̀, ẹ kọ́mẹ̀ǹtì, ẹ sọ̀scribe. Èdè Yorùbá àtàṣà Yorùbá ò ní parun o. Mò ń bọ̀ náà o, ẹ wá nǹkan fìdílé ẹ fàpèrè tẹ́. Ẹ jájọ máa jẹ mùkúntùn ètò tó ń titọ̀ ìtọ́ tó wà nínú rẹ̀. Káyọ̀dé ọmọ Àjàó ní ìjẹ́lẹ̀ kan sí. Ẹ kú kalẹ̀, mò ń bọ̀. Ẹja ní dàrú gidigba lálẹ́ odò, ọmọdé òní ní dàgbà lọ́la. Àgbàwábúra bí Yorùbá ṣe ọ rí, ọmọdé ní ká fohùn gbogbo fún. Ẹ pàdé Káyọ̀dé Àjàó tí gbogbo yín mọ̀ sí àròyé ọba lórí ètò Àgbàwábúra. Ìyá mi ló bí mi, bàbá mi ló bí mi fún. Alówó lé mi kì í sọmọ àlè, ẹ kí mi kórí mi sì wú, ẹ kí mi kórí mi sì wú o. Ẹ kú dédé wòye gbogbo mùtúmùwà. Mo tún dé bí mo ṣe ń dé o. Mo dé kó lóko lè máa roko, mo dé kọ́lọ́nà máa lè yẹnà. Ẹ̀yin ará mi nínú gbogbo, mo dé láti wá ṣàlàyé àwo là ń pè ní ẹ̀yà Yorùbá. Ẹ̀yà Yorùbá, tá bá sọ̀rọ̀ nípa ẹ̀yà Yorùbá, àwọn wo gan ni Yorùbá gan? Bàbá wo Ògúndé ọkọ pé Yorùbá tí tan náà lẹ́. Ní ilẹ̀ Yorùbá, àwọn wo gan ni Yorùbá ọ̀hún? Báwo ni Yorùbá ṣe ṣẹ̀? Ibo ni wọ́n ti wá? Nínú Yorùbá ní tọmọ bàbá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Nínú ìtàn tí a gbọ́ tó ṣẹ Yorùbá sílẹ̀, ọ̀nà méjì ló pín sí. Wọ́n sọ fún wa wípé nílẹ̀ Yorùbá, bí Yorùbá ṣe tàn ká, àwọn òrìṣà mẹ́rìndínlógún ni wọ́n rọ̀ wá láti ìsàlú ọ̀run wá sí ìsàlú ayé. Àwọn náà ni bí Ọ̀rúnmìlà, Ṣàngó, Ògún, Ọya, Ọ̀ṣun, Ọbàtálá. Gbogbo àwọn òrìṣà mẹ́rìndínlógún tó wà nílẹ̀ Yorùbá yìí, àwọn ni wọ́n kóra wọn jọ. Wọ́n wá tẹ̀ wọ́n rọ̀ látòdì ọ̀run wá sí ìsàlú ayé. Elédùmarè gbé àkùkọ fún wọn pẹ̀lú erùpẹ̀. Gbogbo ilẹ̀ ayé nígbà náà kìkìdá omi ni. Bí wọ́n ṣe délé ayé ni wọ́n tẹ́ yẹ̀pẹ̀ yìí sílẹ̀. Wọ́n gbé àkùkọ lé lórí. Àkùkọ bẹ̀rẹ̀ sí ní tàn yẹ̀pẹ̀ yìí lórí omi. Bí ilẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ̀ nìyí. Ìdí nìyí tá a fi dá ilẹ̀ Ifẹ̀ o. Ìdí tí ilẹ̀ Ifẹ̀ sì ń jẹ́ ilẹ̀ Ifẹ̀ nìyí torí ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀ nígbà tí àkùkọ tí Ọ̀rúnmìlà gbé lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí ní tàn yẹ̀pẹ̀ káàkiri orí omi. Bí ilẹ̀ Ifẹ̀ ṣe bẹ̀rẹ̀ tó di ilé Ifẹ̀ nìyí.
ìtàn kejì sọ fún wa wípé nílẹ̀ Yorùbá gan kì í ṣe Yorùbá ni wọ́n ń jẹ́, ilẹ̀ Mẹ́kà, ìlú Mẹ́kà ni wọ́n ti wá nígbà tí ogun mùsùlùmí dé. Yahaba tó jẹ́ ẹ̀gbọ́n Odùduwà òun ló jẹ́ jagunjagun gbà náà tí wọ́n kojú àwọn ẹlẹ́sìn mùsùlùmí pé àwọn fẹ́ mọ́ foríbalẹ̀ fún òrìṣà tí àwọn ń bọ, ṣùgbọ́n tí mùsùlùmí sọ fún wọn wípé kò rí bẹ́ẹ̀. Ogun èyí ló lé wọn kúrò ní ìlú Mẹ́kà tí wọ́n fi di pé wọ́n ń bọ̀ wá sí Ilé Ifẹ̀. Ìgbà tí wọ́n bọ̀ yí àwọn Odùduwà òun àtẹ̀wọ̀n ẹ̀gbọ́n rẹ̀ ni mo ní jẹ́ Yahaba ṣáàgbàgbé. Yahaba yìí ni jagunjagun tó jó lórí ogun, ó wá kó àwọn ọmọ ogun rẹ̀ àtàbúrò rẹ̀ àtàwọn ẹbí rẹ̀, ó yá ẹ já kúrò nílẹ̀ Mẹ́kà. Bí wọ́n ṣe ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà nìyí. Ìgbà tí wọ́n bọ̀, àwọn kọ̀ọ̀kan nínú wọn tí wọn ò lẹ́mìí púpọ̀ wọ́n dó sí àríwá lókè ọya. Tẹ bá rí àwọn Gògòbírí, ìlà tí Yorùbá ń kọ ìyẹn wo làìkẹ́ mi yìí wò dáadáa. Àwọn kan kọ nílẹ̀ Gògòbírí ṣùgbọ́n wọ́n ń wá láti òkè láti bí ọpọlọ ni wọ́n ti ń wá sí gbogbo ẹ̀kẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yà Yorùbá ni wọ́n. Tá a bá farabalẹ̀ tá a bá gbọ́ èdè tí wọ́n sọ, ẹ rò pé èdè Haúsá ni wọ́n sọ o, ṣùgbọ́n kì í ṣe èdè Haúsá. Èdè Yorùbá wà nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ jáde. Ó fi hàn pé bí wọ́n ṣe ń bọ̀ tí wọ́n bọ̀ láti ilẹ̀ Mẹ́kà yìí, àwọn tó ń rẹ̀ wọ́n dúró sílùú kan, wọ́n dúró síbẹ̀ làwọn Gògòbírí, àwọn làwọn Kùkà wá. Ojú ọ̀nà tí wọ́n ti ń bọ̀ yìí ibẹ̀ ni Yahaba tó jẹ́ ẹ̀gbọ́n Odùduwà tó jẹ́ jagunjagun, ibẹ̀ ló mà ti sílẹ̀ wọ. Ìgbà tó kú tán wọ́n wá gbé àwọn ẹ̀yà tí wọ́n ń bọ̀ pé àwọn ẹ̀yà wo ni wọ́n ń lọ, wọ́n ní àwọn ẹ̀yà Yahaba ni, àwọn ẹ̀yà Yahaba ni, ẹ̀yà Yahaba ló di ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ tó, Odùduwà ò gbà ó, Odùduwà kó àwọn èèyàn rẹ̀ pé ẹjá máa lọ, gẹ́gẹ́ bí tẹ́gbọ́n mi sọ pé ká lọ tẹ ilẹ̀ ibì kan dó. Wọ́n dé Ilé Ifẹ̀. Ìgbà tí wọ́n dé Ilé Ifẹ̀ wọ́n bá àwọn kan bẹ̀, àwọn ẹbí Àgbọnnìrègún ni wọ́n bá ń bẹ̀. Ṣùgbọ́n èrò tí Odùduwà kó wá ó ju èrò tí wọ́n bá ń bẹ̀ lọ. Ìdí ni wọ́n fi gbàfà fún Odùduwà wípé kó Odùduwà máa jẹ́ lórí wọn. Odùduwà yìí ló wá jẹ́ lórí ẹ̀yà Yorùbá, pé ẹ̀yà Yahaba ló di ẹ̀yà Yorùbá. Ìdí tí Yorùbá ṣe wà nìyí. Odùduwà yìí wá bí ọmọ kan ní Ọ̀kànbí wá bí ọmọ méje. Ara àwọn ọmọ méje ọ̀hún ibẹ̀ la ti rí Ọ̀ràngún ti Iléèlá, ibẹ̀ la ti rí Olúkókó ti Kókó, Adónisàbẹ̀ ti Sábẹ̀, a rí Ọwá àti ìlú Iléṣà. Nínú méje yìí àwọn 3 sí 4 wọ́n wà ní ilẹ̀ Dàòmì lọ́hùn, tó jẹ́ pé ọpẹ́ Aláàfin bàbá tó ṣẹ̀ṣẹ̀ gbékuru gàjà, Aláàfin Adéyẹmí, èyí ni wọ́n bá wá ọmọ ẹ̀yà Yorùbá tó wà ní eréko tí wọ́n sì nílẹ̀ Nàìjíríà lọ. Ibẹ̀ láti rí àwọn ọmọ Odùduwà Ọ̀kànbí yòókù tí wọ́n ń gbé. Ibẹ̀ làwọn náà ti gba tí wọ́n ti làmì láaka. Bẹ́ẹ̀ ìyá Yorùbá ṣe jẹ́ nìyí o, bí Yorùbá ṣe ṣẹ̀ òun nìyí, a ó tún máa gbọ́ lọ lọ́jọ́ iwájú. Ẹ ṣé o. Ìbà ẹ̀yin àgbà tẹ́ ẹ dàgbà, nínú àgbà tẹ́ ẹ tágbà dà, ọ̀rọ̀ ẹ̀yin àgbà lẹ́ni bá fẹ́ dàgbà. Kábọ̀ ọ̀wọ̀ fàgbà tó rẹ́ni lásọ bí àgbà, kò lè lákìsà bí àgbà, àmọ́ èmi ò ní gbà. Fàgbà lágbà òní láńgbáláńgbá tó fẹ́ gbà mí láyà. Ìta gbangba àgbà wá búra wò, léwé ò ṣe é rí. Hello my people, let me be Aroyoba. If you never subscribe to my YouTube channel Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now and subscribe. Thank you.